bọ́ bá sọ èkó ń bí tó ti ẹni sí ọkọ̀ọ̀kọ̀ bá ń kẹjẹ́ lára rẹ̀ nínú ahọ́n rẹ̀ ọba ahọ́n rẹ̀ jẹ́ lórí irọ́ tọ́mọ̀ sí r tó ti ẹni sí o ní bọ́ bá máa pe r ọkọ̀ aru torí ìgbà tí mi rántí mi wá débi gbádìgà jọra ìgbà tí máa débẹ̀ ra ní kankan ká rí ọ̀rẹ́ mi nínú Dansun Shaggy ni mi bá ní ọ̀rẹ́ mi rè ọ̀rẹ́ mi níbo ló wá lọ bá ọ̀rẹ́ mi wá lọ sí Shaggy mo wá rọra wọnú mọ́tò ọ̀rẹ́ mi tí wọ́n pè ní Dansun Shaggy ó wá ṣe ìtẹ́yìn ìmùmí dé Shaggy àwọn ní Shaggy náà 3 o'clock. Nínú Ìjẹ̀ṣà bá dùn ẹ̀fà bọ́ bá gbé pijó sójú ọ̀nà ọgbà ọkọ̀ ló pijó àwé ó lúná lúwájú ó lúná lẹ́yìn bẹ̀rẹ̀ kí mi tún gbẹ́lẹ̀ kan mo ti dẹ́lú ṣàyẹ̀ ṣe tún lẹ́.